e se ara basa ibi iyawo mi ni mo ni o ma ara basa ibi iyawo mi ile le nda si o ma pa ale le sa aba onowo e ba mi ku mo nu iye o se basa ibi o ko la je ko ba je titi alaye titi ba onowo titi titi alaye o iye mi o se ba titi alaye o awo mi o fe mi gan ni o se ko ma alaye o iye mi o eya ku wo lati wa na ya ku re ala o re titi titi ala yo iye mi o titi ala o ko lasu mi lara o ko lasu mi lara o la do ku ba de asi o ro aju ko le ri na ari ti ko le soro e de mi akoko wa nga o la o le le Oh, no, you pass it upside down. My last thing, I'll get it to y'all. Oh, one year, my shit, I got my leg. Look out, y'all. You should party. I'll you should pass. I eat it. I am in every hour. I can't go on Sunday. Oh, boy. Oh, so I love my love. You should pass. I eat it. Where is our new to go to by our ferry? Oh, give me some, give me some, I'll never get a yard. What is your shoe, Paddle, so story, and better? You know, desire, go, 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 Look who I've come to me. Look who I will away. Out of you. Look who I'm. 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 Find the Lukuman of Congo. Lukuman of Aloku of Congo. Oh, deliver Balawoku. Hola, take them with the baby. Luku Lati Congo to be the cabin. Aloku of Congo. Lukuman of Aloku of Congo. Major Mede, Parime. Parime is our Lumede. Parime is our Lumede. Tell me, daddy, daddy, me, Missa. I do go, Yahweh, your son, son. Look at that. Well, I feel that it's a bit shorter. Daddy, me, Missa, me, daddy, me, Missa, Lumi, daddy, me, Missa. I bet you do overlook. I got you know, it's a bit shorter. Daddy, me, daddy, daddy, me, Missa. You know, Missa. Oh, daddy, daddy, as I am, you are not ever going to go. You have a little girl. Yami, Yoki, me, solo. Come on, look. Yoki, look at that. Very, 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 oh, my God, you should pass it upside. Very, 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 any quarter by you, Baba, Baba, Emma, we back, Kiri. Every Kiri. I was on my lama. I'm a lama, not a hero. When you're on my lama, Larry. Hello, you're a buddy, Larry. I shall. Oh, yeah, my mommy, Patawa. But that is in the summer that I don't go on. Ruka, I am a little. I'm a lama, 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 I'm a lama
Omira mo lomo laarin ero oro ba di e laarin asa ori lo ya mo o ya ba mi patawa bagari ti lo so mo jaja nogu o se lati bi lo na ni peri lati bi lo titi de lu lodo to fi da america ko gba ye ma ti mo ko se pa saidi loju to pawo oju to pawo ko ma iwo poster ni won wa ni na ka kan to ma fa wa omo to su pa bayo go gba ye ti bo pe mode oh ebi o le dajo oni to fa mo journalist na se n pa mi to ko story lori si si to fi n pa mi ohun na se n ko story to n ta calendar mi oju to pawo ko ma iwo poster ni won wa ni na ka kan to ma fa wa omo to su pa bayo go gba ye ti bo pe mode won bi mi je one you know awọ gọwọ jẹ mbẹ niyan koko koko won ba ko sori buruku won jẹ mbẹ niyan everyone e je ko jẹ mbẹ anybody can jẹ mbẹ you can be a journalist and jẹ mbẹ you can be a producer and jẹ mbẹ you can be a marketer and jẹ mbẹ you can be a buyer and jẹ mbẹ you can be a consumer and jẹ mbẹ everyone say won jẹ mbẹ niyan o jẹ mbẹ jẹ mbẹ but if you jẹ mbẹ if you jẹ mbẹ don't try to babe je if you jump back ruka de lo wo bi na o ma ide wo bi na o won a se nko asori tonta kale oju to pa wo ko ma iwo poster o wa ni no ka ko to ma fa wa omo to su pa bayo ko pa ye ti mo pe mode oh come on boy you pa ma ni so waju o taja o taja o taja aworan jawo won mo pe taja aworan jawo aworan tun jawo o taja aworan jawo oh wo la e wo to jawo wa ya gba aworan si waju so de ga mo le ma beri kan se re ki kan se bayi wa lo su pa wa le lo ti fe no barista abi ko lo ti fe no koniti wọ́n gbé owó síwájú pépà àwọn ìyá ọmọ ara pépà wùtìwùtì mo lè ṣe báyìí lóde Saheed Osupa ó fẹ́ ṣe pàṣípà léṣe ni ó kìlọ̀ fún pàṣípà òun náà ṣe ń kọ́ sórí tó ń ta kàlẹ́ndà mi ojú tó pa owó pé báyìí wọ bóstà ni mo wá nínú ọ̀gá kan tó máa fà wá ọmọ tó sì pa báyọ̀ gbogbo ayé ti mọ̀ pé mo dé. ọ̀wọ́ la ó ní pẹ̀ dúpẹ́ ṣo lè gbọ́ abẹ́rẹ́ abalaji bebi balaji ma o mawo oṣu balaji bebi o balaji bebi mi oyo mi o lọni sayidi ododo lowo ibayi lọrun lo nso ẹrun ni abomi ododo lowo ibayi lọla ẹrun lo nso ẹrun ni abomi ẹgbọn mi lọládé wí tún yìí mi òdòdó yẹ fúláwà ni ẹrù ló ń so ẹrù ní ẹbomi wọn nínú ẹrù ẹrù kó lè dídí tọ́jú bá ń rọ kó má lọ wọwé torí pẹ̀lú ló ń so ẹrù ní ẹbomi wọn òdòdó lówó púpọ̀ ìgbà yìí lọ́lá ẹrù ló ń so ẹrù ní ẹbomi wọn. ọ̀tọ́pẹ́ sọ́là ò ń gba yìí. amọ̀dúró jiná kò jiná bí èsì àtẹnumọ èmi kò tàtà náà máa nà ó ká má jẹ ṣù mẹ́bù ìbò ní ṣe tuntun òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rọ ló ń so ẹ̀rọ ní ẹ̀rọ mi wọ́n. gbígba ìra ń tò lọ àwọn sójà ẹ̀ǹtì gbígba ìra ń tò lọ bó ń tò lọ ságìjọ wọ́n tọ́jú aṣẹ ṣẹ́gun mi gbígba ìra ń tò lọ bó ń tò lọ ságìjọ wọ́n tọ́jú ajẹ ṣẹ́gun mi torí tójú bá rọ kò lè má jẹun lọ òdòdó lówó ìgbà yìí lọ́la ẹ̀rọ ló ń so ẹ̀rọ ní ẹ̀bọ mi wá. ọ̀rọ̀ yìí lọ bí òwe ṣùgbọ́n kì í máa ṣòwe a bá sọ pé mo bẹ́ẹ̀ nìkan mi ò fi bẹ́ẹ̀ nìkan ìkìlọ̀ pàtàkì mi ni pé ká tẹ̀ pamọ́ ṣe kọ́ má padà bẹ́sẹ̀ má pa á.